gathered today to learn at your feet. Father, thank you, Lord, in Jesus' name. As we are here to learn at your feet, I pray, give us the heart that we receive your word and the understanding of your word, so that we will be able to do the right thing at the right time in Jesus' name. The word that will enlighten us to choose the right instead of the wrong. Lord, I pray, speak unto us in Jesus' name. Today, glorify yourself in this Bible teaching in Jesus' name. Thank you because of answer prayer. In Jesus' mighty name I pray. Praise the Lord. Hallelujah. We thank God for making us to be here this evening. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú kí a wà níwájú rẹ̀ ní ìrọ̀lẹ́ yìí. We are reading Psalm 119. A ó kà látinú ìwé orin Dáfídì orí ìkọkàndínní ọgọ́fà. Verses 30 to 33. Ẹsẹ̀ ọgbọ̀n sí ìkẹtàlélọ́gbọ̀n. Psalm 119 verses 30 to 33. Ìwé orin Dáfídì orí ìkọkàndínní ọgọ́fà. Ẹsẹ̀ ọgbọ̀n sí ìkẹtàlélọ́gbọ̀n. I have chosen the way of truth. Thy judgment have I laid before me. I have stuck unto thy testimony, O Lord. Put me not to shame. I will run the way of thy commandments. When thou shalt enlarge my heart, teach me, O Lord, the way of thy statutes, and I shall keep it unto the end. Èmi ti yan ọ̀nà òtítọ́, ìdájọ́ rẹ ni mo fi lélẹ̀ níwájú mi. Èmi ti faramọ́ ẹ̀rí rẹ, Olúwa má ṣe dójú tì mí. Èmi ò máa sáré ní ọ̀nà àṣẹ rẹ, nítorí ìwọ bùn àyà mi láàyè. Olúwa, kọ́ mi ní ọ̀nà rẹ, èmi ò sì máa pa á mọ́ dé òpin. In this passage, we have seen what the psalmist has chosen to do. Ní ibi tí a kà yìí, a rí ohun tí ẹni tí ó kọ ìwé náà pinnu láti ṣe. He said, I have chosen the way of truth. Ó ní òun ti yan ọ̀nà òtítọ́. And that is what everybody that will make heaven to do. Èyí sì ni ohun tí gbogbo ènìyàn èyí tí ó ń lọ sí ìjọba ọ̀run ní láti ṣe. And that is why today we want to speak on the message titled, The Golden and Most Profitable Choice. Nítorí náà ni a ti fẹ́ sọ̀rọ̀ lórí àkọlé yìí tí ó sọ nípa yíyan wúrà tí ó níye lórí jùlọ. The golden and the most profitable choice. Ìyan wúrà tí ó níye lórí jùlọ. And that golden and the most profitable choice is choosing the way of truth. Èyí ni ọ̀nà òtítọ́ ní yíyan ọ̀nà òtítọ́. Everybody that want to do the will of God must choose the way of truth. Gbogbo ènìyàn yóò ní láti yan ọ̀nà òtítọ́. Apostle Paul accurately predicted the state of the church at the end time. Nítorí àpọ́sítélì Paul ó sọ nípa òpin ayé. He foresaw what will happen in the church at the end of the time. Ó sọ àwọn ohun tí yóò ṣẹlẹ̀ ní ìgbà òpin ayé. In 2 Timothy chapter 4. Nínú ìwé Tímótì kejì orí kẹrin. Verses 3 and 4. Ẹsẹ̀ ìkẹta àti ìkẹrin. 2 Timothy chapter 4 verses 3 and 4. For the time will come when they will not endure sound doctrine, but after their own lust shall they heap to themselves teachers having itching ears, and they shall turn away
their ears from the truth, and shall be turned unto fables. nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tó yè koro ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rin wọn ò lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn wọ́n sì yí etí wọn padà kúrò nínú òtítọ́ wọ́n sì yí padà sí ìtàn asán. At this end time, people always desire to choose something easy. ní ìgbà ìkẹyìn yìí àwọn ènìyàn wọ́n á máa fẹ́ ẹni tí yóò tàn wọ́n. They can no more endure sound doctrine, wọn kò lè gba ẹ̀kọ́ tó yè koro mọ́. but they are looking for just simple message, motivational message that can make them to feel comfortable in their sins. gbọ́n wọn a máa fi etí sí ẹ̀kọ́ èyí tí ó bá ìfẹ́ ara wọn mu tí wọ́n fi wà ní ìtura nínú ọ̀rọ̀ náà. Bible says they have itching ears. bíbélì sọ wípé wọ́n jẹ́ ẹni tí etí ń rin. They just want to hear what their mind want to hear. wọ́n a máa tẹ́ etí sí láti gbọ́ ohun tí ọkàn wọn fẹ́ gbọ́. Bible says they will turn their ears away from the truth, wọ́n a máa yí etí wọn padà kúrò nínú òtítọ́. and they shall turn to fables. wọ́n á sì máa gbọ́ ìtàn asán. This is happening now. èyí ni ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Majority of Christians in our generation, they do not like sound doctrines. wọn kò fẹ́ ẹ̀kọ́ tí ó yè koro bí kò They ṣe don't like the tí yóò tẹ́ wọn mọ́. truth, but they like the falsehood. ṣùgbọ́n wọn á fẹ́ ìtàsán. And that is why they are being deceived by false ministers that are making merchandise of them. èyí ló fà á tí wọ́n fi ń tàn wọ́n tí àwọn wòlíì èké àti àwọn ìránṣẹ́ èké fi ń tàn wọ́n jẹ. In spite of this, Jesus Christ and his word remained the truth. lékè gbogbo èyí jésù kristi ṣe àlàyé fún wa bí òun ti dúró nínú òtítọ́. Jesus is the truth. ọ̀rọ̀ òtítọ́ ni ọ̀rọ̀ jésù. His word is truth. ọ̀rọ̀ rẹ̀ jẹ́ òtítọ́. In John chapter 14, verse 6, nínú ìwé jòhánù orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹfà he says, I am the way, the life, and the truth. ó ní ọ̀nà àti òtítọ́ àti ìyè. And in John chapter 17, verse 17, he says, sanctify them with your word. Your word is truth. nínú ìwé jòhánù kan náà orí kẹtàdínlógún ẹsẹ̀ kẹtàdínlógún ó wí pé sọ wọ́n di mímọ́ nípa ọ̀rọ̀ rẹ òtítọ́ ni ọ̀rọ̀ rẹ. Even though people do not want the truth and they are choosing to listen to fables, that doesn't change that Jesus Christ is the truth. bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn kò fẹ́ máa gbọ́ òtítọ́ mọ́ èyí kò yí jésù kristi padà nínú jíjẹ́ olóòtítọ́ rẹ̀. It doesn't change that the word of Christ remains the truth. kò sì yí padà lórí pé ọ̀rọ̀ jésù kristi jẹ́ òtítọ́. No matter how the world is perverse, we that are going to heaven to choose the truth and remain in the truth. bí ayé ti wù kí ó bàjẹ́ tó àwa tí a mọ̀ wípé à ń lọ sí ọ̀run a ní láti di òtítọ́ mú kí a sì dúró nínú rẹ̀. And Jesus Christ and his word is the truth that it takes a personal choice to choose them. nínú ọ̀rọ̀ jésù kristi ó fún olúkúlùkù wa láàyè láti yàn fúnra rẹ̀. It is personal choice to choose Jesus Christ and his word. ó jẹ́ ìyàn ẹnìkọ̀ọ̀kan wa láti yan jésù kristi àti ọ̀rọ̀ rẹ̀. Nobody can choose them for you. kò sí ẹni tí yóò yàn án fún ọ. You must choose the word of Christ. o ní láti yan jésù kristi àti ọ̀rọ̀ rẹ̀. Therefore, today we want to speak to ourselves how we can choose Christ and his word. àwa
wá fẹ́ kọ́ ara wa bí a ti lè yan Jésù àti ọ̀rọ̀ rẹ̀. Something is clear that when we choose Christ and His word, then we be able to have desire effect of our Christianity in our life. Èyí fi hàn pé nígbà tí a bá yan Jésù, a ó ní ohun tí a fẹ́ nínú ọkàn wa ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. The choice of Christ and His word is important. The two of them for us to live a profitable, peaceful, and the life that will worth eternity. Ní ìgbà tí a bá yan Jésù àti ọ̀rọ̀ rẹ̀, èyí yóò mú kí a lè gbé ìgbé ayé àlàáfíà àti ti ìfọkànbalẹ̀ èyí tí yóò mú wa wọ inú ìyè ayérayé. In Matthew chapter 19, Nínú ìwé Mátíù orí ìkọkàndínlógún, verse 29. ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Matthew 19:29. Ìwé ìrere ti Mátíù orí ìkọkàndínlógún, ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. Jesus says, and every one that forsaking houses or brethren or sisters or father or mother or wife or children or lands for my name's sake shall receive 100-fold and shall inherit eternal life or everlasting life. Àti gbogbo ẹni tó fi ilé sílẹ̀ tàbí arákùnrin tàbí arábìnrin tàbí bàbá tàbí ìyá tàbí aya tàbí ọmọ tàbí ilẹ̀ nítorí orúkọ mi wọ́n rí ọ̀rọ̀ ọ̀run gbà wọ́n sì jogún ìyà ìnípẹ̀kun. So when we choose Christ and His word, we have prosperity and peace here on earth, and in heaven we shall have eternal life. Ẹni tí ó bá yan Jésù Kristi tí ó sì yan ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú yóò ní ayé tí ó rọrùn yóò sì ní ìyè àìnípẹ̀kun pẹ̀lú rẹ̀. In other words, anyone that will live a worthy life on earth and be with God in heaven must accept Jesus Christ as his personal Lord and Savior and abide in His word till death comes. Èyí ni wípé ẹnikẹ́ni tí ó bá fẹ́ gbé ìgbé ayé tí ó rọrùn tí ó yàn láti gbé ìgbé ayé tí ó rọrùn nínú ayé yìí tí ó sì dúró ti Jésù tí ó pinnu láti dúró ti Jésù tí ó sì bá a lọ sí ìjọba rẹ̀ lọ́run, irú ẹni bẹ́ẹ̀ ní láti gba Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀ tí ó sì dúró nínú ọ̀rọ̀ Kristi títí ikú tàbí ìgbàsókè. So we have to choose Christ and His word. Nítorí náà a ní láti yan Jésù Kristi àti ọ̀rọ̀ rẹ̀. So that we can live a worthy life on earth. Kí a lè gbé ìgbé ayé tí ó yẹ ní ayé yìí. And when we live here, either through rapture or death, we are sure of being with God in eternity. Ní ìgbà tí a bá sì kúrò ní ayé yìí, bóyá nípa ikú tàbí ìgbàsókè, a ní ìdánilójú wípé a ó bá Jésù Kristi jọba ní ìjọba ayérayé. God will help us to choose the right thing here on earth in Jesus' name. Jésù yóò ràn wá lọ́wọ́ láti lè yan ohun tó tọ́ ní ayé yìí àti ní ayé tí ń bọ̀. We want to look to how to choose Christ and abide in truth. Àwa fẹ́ tẹ̀síwájú láti kọ́ wa bí a ti lè yan Kristi àti bí a ti lè máa gbé nínú òtítọ́. How can we choose Christ and abide in truth? Bí a ti lè yan Jésù kí a sì máa gbé inú òtítọ́. Number one, you must be led by the Holy Spirit. Èyí ni ìkíní pé a gbọ́dọ̀ tọ́ wa láti ọwọ́ ẹ̀mí mímọ́. If you are to choose Christ and abide in the truth, you must be led by the Holy Spirit. Tí o bá yan Kristi kí o sì máa gbé nínú òtítọ́, ẹ̀mí mímọ́ ni ó ní láti máa tọ́. Holy Spirit will guide you, enlighten you, open your eyes to know who Jesus Christ is. Ẹ̀mí mímọ́ ni yóò là ọ́ lójú tí yóò kọ́ ọ láti ríran láti lè mọ ẹni
Praise the Lord. hallelujah. Holy Spirit will open your eyes to know who Jesus Christ is. ẹ̀mí mímọ́ yóò là ọ́ lójú láti lè mọ ẹni tí Jésù Kristi ṣe. When Jesus Christ asked the disciples, who do people thought that he is? nígbà tí Jésù Kristi béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn pé ta ni àwọn ènìyàn fi mí pè. They were saying what Jesus was not really is. wọ́n ń sọ àwọn ohun tí Jésù kì í ṣe. He now asked them, you yourself, my disciples, who do you think I am? ó wá bi wọ́n pé ẹ̀yin tí ẹ jẹ́ àtẹ̀lé mi kí ni ẹ̀yin fi mí pè. Peter said, you are the Christ, the Son of the living God. Pétérù dáhùn ó wípé èèwọ̀ ni Kristi náà ọmọ Ọlọ́run alààyè. And when Jesus heard this, he said something concerning the revelation to Peter. nígbà tí Pétérù sọ èyí Jésù Kristi sọ ìfihàn kan nípa Pétérù. In Matthew chapter 16, verse 17. nínú ìwé ìrere ti Mátíù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹta. Matthew 16, 17. And Jesus answered, I said unto him, Blessed art thou, Simon Bar-Jonah, for flesh and blood are not revealed it unto thee, but my Father which is in heaven. Jésù sì dáhùn ó sì wí fún un pé alábùkún fún ni ìwọ Símọ́nì ọmọ Jónà kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfihàn èyí hàn ọ́ ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. It is only when God, through the Holy Spirit, open your eyes, you cannot even know who Jesus Christ is. ní ìgbà tí ẹ̀mí mímọ́ bá ṣí ọ lójú òun ló lè ràn ọ́ lọ́wọ́ láti mọ ẹni tí Jésù ṣe. You will just think it's one of those prophets kò ní sọ fún ọ pé Jésù jẹ́ ọ̀kan lára àwọn wòlíì. or a miracle worker kò ní sọ fún ọ pé ó jẹ́ ẹni tó ń ṣe iṣẹ́ ìyanu or a healer, tàbí olùwòsàn. but the only identity of Jesus Christ that make one to have eternal life is knowing that Jesus Christ is Christ, the Son of the living God. lẹ́yìn èyí ohun kan ṣoṣo tí Jésù Kristi jẹ́ tí ó lè fún ọ ní ìyè ẹnípẹ̀kun òun náà ni kó o mọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè àti olùgbàlà rẹ. God opened the eyes of Nebuchadnezzar when he threw the three Hebrews to the fiery furnace, and he said, I saw the fourth person in the fire, and this person, he had the likeness of the Son of God. ẹ̀mí mímọ́ ni ó ṣí ojú ọba Nebukadnesari ní ìgbà tí a ju àwọn Hébérù mẹ́ta sínú náà tí ó sì rí ẹni tó pẹ̀lú wọn tó jẹ́ ẹni kẹrin ẹ̀mí mímọ́ sí lójú láti rí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè. So if you are to know Jesus Christ as the Son of God, the only truth, you must be inspired. Your eyes must open by the Holy Spirit. kó o tó lè mọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run alààyè ẹ̀mí mímọ́ ni ó ní láti mí sí ọ kí ó sì ṣí ojú rẹ kí o tó lè mọ̀ ọ́. God will open our eyes to always know who Jesus Christ is in Jesus' name. Ọlọ́run yóò là wá lójú láti lè mọ ẹni tí Jésù ṣe ní orúkọ Jésù àmín. Secondly, Holy Spirit will lead you to all the truth. èkejì ni pé ẹ̀mí mímọ́ yóò tọ́ ọ sí òtítọ́ gbogbo. In John chapter 16, verse 13, nínú ìwé Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlá. John 16:13, ìwé ìrere ti Jòhánù orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹtàlá. Jesus says, howbeit, when he, the Spirit of truth, is come, he will guide you into all truth. ṣùgbọ́n nígbà tí òun àní ẹ̀mí òtítọ́ ní bá dé yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo. That is to say, if you will not be deceived by false ministers with their heresies, you must be led
by the Spirit of God. lónìí ọ̀pọ̀lọpọ̀ ni à ń ṣì lọ́nà nípa àwọn wòlíì èké ṣùgbọ́n ẹni tí ó bá fẹ́ láti máa yan Jésù tí ó sì dúró nínú òtítọ́ ẹ̀mí mímọ́ ni ó gbọ́dọ̀ máa tọ́. When they preach their heresies, Holy Ghost will tell you that is not the truth, don't believe it. ní pọ̀lọpọ̀lọpọ̀ ìgbà tí àwọn wòlíì àti ìránṣẹ́ èké yìí bá wàásù ìwọ tí ó tẹ́tí láti gbọ́ ẹ̀mí mímọ́ yóò ta ọ́ lólobó wípé èké ni wọ́n ń sọ. It is easy for false prophets to deceive many today because they are no more being led by the Spirit of God. ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ìránṣẹ́ èké yìí tí wọ́n sì ń tọ̀ wọ́n lẹ́yìn nítorí pé àwọn tí ó ń tọ̀ wọ́n lẹ́yìn yìí wọn kò gba ẹ̀mí mímọ́ láàyè láti tọ́ wọn. Even though many of those things that deceive them to are in the Word of God, but because they do not have the Holy Spirit, they just believe the errors. nítorí pé ẹ̀mí mímọ́ kò tọ́ wọn ohun tí wọ́n ń tì wọ́n sí èyí tí ó lòdì òun náà ni wọ́n ń gbàgbọ́. I pray we will not be deceived into the errors by the false prophet in Jesus' name. a gbàdúrà wípé a kì yóò tàn wá sínú èké ní orúkọ Jésù. Then the second thing that can help us to choose Christ and abide the truth. ohun mìíràn èyí tí ó tún lè ràn wá lọ́wọ́ láti lè yan Kristi kí a sì dúró nínú òtítọ́ ni. You must believe Christ as the truth and embrace his word of eternal life. a gbọ́dọ̀ gbàgbọ́ nínú Kristi yìí gẹ́gẹ́ bí òtítọ́ àti pé kí a fi gbogbo ọkàn ẹ̀mí ara wa gbá ọ̀rọ̀ rẹ̀ mọ́ra gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìyè. You must believe a gbọ́dọ̀ gbàgbọ́ that Jesus Christ is the only truth pé Jésù Kristi nìkan ni òtítọ́ and that beside him there is no other truth. àti pé lẹ́yìn rẹ̀ kò sí òtítọ́ mìíràn. And not only that, you must embrace his word of truth. bákan náà ni a gbọ́dọ̀ gba ọ̀rọ̀ òtítọ́ rẹ̀ yìí mọ́ra. And that is the only word that can give us eternal life. gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan ṣoṣo èyí tó lè fún wa ní ìyè ayérayé. When people were living Jesus Christ because his word was so harsh on them, ní ìgbà tí Jésù Kristi tí àwọn ènìyàn fi í sílẹ̀ nítorí ọ̀rọ̀ rẹ̀ le. he had the disciples. Will you follow them? ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ̀yin náà yóò lọ bí. Let us listen to what Peter said ẹ jẹ́ kí a gbọ́ ohun tí Pétérù sọ. in John chapter 6 verses 68 and 69. nínú ìwé Jòhánù orí kẹfà ẹsẹ̀ ìkejìdínláàádọ́jọ. John 6, 68 and 69. Then Simon Peter answered him, Lord, to whom shall we go? Thou hast the word of eternal life, and we believe and are very sure that thou art that Christ, the Son of the living God. Jòhánù orí kẹfà ẹsẹ̀ ìkejìdínláàádọ́rin sí ẹsẹ̀ ìkọkàndínláàádọ́rin. nígbà náà ni Símónì Pétérù dá lóhùn pé Olúwa ọ̀dọ̀ ta ni àwa lọ ìwọ ni ó ní ọ̀rọ̀ ìyè àìnípẹ̀kun. àwa sì ti gbàgbọ́ a sì mọ̀ pé ìwọ ni Kristi náà ọmọ Ọlọ́run alààyè. He knew that the hard word that Jesus was speaking to them that made many to go back is the word of truth and the word that can impart to them eternal life. ó mọ̀ wípé ọ̀rọ̀ tí Jésù Kristi ń sọ èyí tó mú kí àwọn ènìyàn fi sílẹ̀ síbẹ̀ ọ̀rọ̀ náà jẹ́ ọ̀rọ̀ ìyè èyí tó lè fúnni ní ìyè àìnípẹ̀kun. And he said, we believe that you are that Christ, the Son of the living God. ó sì wá sọ fún Jésù pé àwa mọ̀ pé ìwọ ni Kristi náà ọmọ Ọlọ́run. If you can have this mindset, this belief that Jesus Christ is the truth and that his word is eternal, then no matter how hard
the word may be, you keep on obeying the word. Tí a bá ní ìgbàgbọ́ yìí, tí a mọ̀ pé Jésù Kristi ni ọmọ Ọlọ́run alààyè, àti wípé ọ̀rọ̀ rẹ̀ ni ó lè fún wa ní ìyè àìnípẹ̀kun, bó ti wù kí ayé bàjẹ́ tó, a ó dìrọ̀ mọ́ Jésù yìí, a kò ní fi sílẹ̀. The word that will take us to heaven cannot be simple word, cannot be easy word, but the word that is tough and hard that can take us to the level of victory over sin. Ní ìgbà tí a bá ti gba òtítọ́ yìí gbọ́, yóò dá wa lójú wípé ọ̀rọ̀ yìí kìí ṣe ọ̀rọ̀ yọ̀bọ́kẹ̀, kìí ṣe ọ̀rọ̀ tí yóò máa rọ̀ lára wa, bí kò ṣe ọ̀rọ̀ líle, èyí tí ó mú ìgbàgbọ́ wa le koko, èyí tí ó sì mú wa tẹ̀síwájú láti lè bá Jésù jọba ní ìkẹyìn. Anyone that is looking for motivational messages or simple messages can never endure sound doctrine. Ẹnikẹ́ni tí ó bá wá ọ̀rọ̀ rírọ̀, ọ̀rọ̀ tó wù ú láti gbọ́, tó sì jẹ́ òun náà ló ń gbọ́, irú ẹni bẹ́ẹ̀ kì yóò lè farada ẹ̀kọ́ Kristi èyí tí ó yè kooro. Such people cannot abide in the truth. Irú àwọn ènìyàn bẹ́ẹ̀ kò sì lè dúró nínú òtítọ́. They can't believe the truth. Bẹ́ẹ̀ ni wọn kò lè gba òtítọ́ gbọ́. Because the truth is too hard on them. Nítorí òtítọ́ yóò jẹ́ ohun tí ó nira fún wọn. I pray the grace to accept the truth of the word of God and be saved till we see Christ in heaven. God will give to us in Jesus' name. Agbára àti oore ọ̀fẹ́ tí a ó fi gba Jésù, tí a ó sì dúró nínú òtítọ́ dópin kí Olúwa kó fi fún wa. Àmín. The third thing that we can do to choose Christ and abide in the truth is that you must set the Lord Jesus Christ before you always. Ọ̀nà kẹta náà ni tí a fi lè yan Jésù kí a sì dúró nínú òtítọ́ ni pé a gbọ́dọ̀ gbé Jésù ka iwájú wa ní ìgbà gbogbo. This is very important. Eléyìí ṣe kókó. You must set the Lord Jesus Christ before you all the time. A gbọ́dọ̀ gbé Jésù ka iwájú wa ní gbogbo ìgbà. In a time of lack, set him before you. Ní àkókò tí kò sí ohunkóhun, gbé Jésù ka iwájú rẹ. In times of prosperity, set him before you. Ní ìgbà tí o wà nínú ìrora àti ọ̀pọ̀, gbé Jésù ka iwájú rẹ. In the time of sickness, set Christ before you. Ní àkókò àìsàn, jẹ́ kí Jésù jẹ́ ohun tí o gbé ka iwájú rẹ. Bible says you should be looking unto Christ, the author and finisher of our faith. Bíbélì wípé kí a máa wo Jésù Kristi, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa. When you are passing through terrible times that people may want to discourage you, look unto Christ. Ní ìgbà tí o bá la àkókò tí o lè kọjá, tí àwọn ènìyàn lè máa mú ọkàn àárẹ̀ bá ọ, wò Jésù. When others are believing in errors and they are backsliding, look unto Christ. Ní ìgbà tí àwọn ènìyàn bá ń gba èké gbọ́, tí wọ́n sì ń tẹ̀lé èké, èèwọ̀ máa wo Jésù. Now, many people today are being carried away by the storm of the end time. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni a ti fi ìjì ìgbà ìkẹyìn gbà á kúrò níwájú Olúwa. Many mighty men are falling. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn òmìrán nínú ìgbàgbọ́ tí ó ń ṣubú. Many standing Christians are falling. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn ìránṣẹ́ tí ó ń ṣubú. Many perfect Christians have become cold. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tí ó gbóná janjan nínú ìgbàgbọ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n ti tutù. Because they could not continue looking unto Christ. Nítorí pé wọn kò lè tẹ̀síwájú láti máa wo Kristi. But if you, as a Christian, want to remain in Christ and embrace his word to the end, please always set Jesus Christ always before you. Tí ìwọ bá wá jẹ́ ọ̀kan lára àwọn tí ó yan Jésù tí ó sì fẹ́ dúró nínú òtítọ́ rẹ̀ bí ó ti wù kí ó rí, gbé Jésù ka iwájú rẹ kí o sì máa wò ó. In Psalm 16, Nínú ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún, verses 8 and 9. ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn-án. Psalm 16, verses 8 and 9. Ìwé orin Dáfídì orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkẹjọ àti ìkẹsàn-án. I have said the Lord,
always before me. Because he is at my right hand, I shall not be moved. Therefore, my heart is glad, and my glory rejoiceth. My flesh also shall rest in hope. Èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo, nítorí ó wà ní ọwọ́ ọ̀tún mi, a kì yóò sí mi ní ipò. Nítorí náà ni inú mi ṣe dùn, tí ògo mi sì ń yọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí. When you say Jesus Christ before you all the time, nothing can shake you, nothing can move you. Ní ìgbà tí o bá gbé Jésù ka iwájú rẹ ní ìgbà gbogbo, kò sí ohun tí ó lè mì ọ́, kò sí ohun tí ó lè yí ọ padà. Setting Christ before you all the time, nothing can discourage you, nothing can distract you. Ní ìgbà tí o bá gbé Jésù ka iwájú rẹ ní ìgbà gbogbo, kò sí ohun tí ó lè mú ìjákulẹ̀ bá ọ, kò sí ohun tí ó lè fà ọ́ sẹ́yìn. When you set Jesus Christ before you always, no other person can satisfy you but Jesus Christ. Ní ìgbà tí o bá gbé Jésù ka iwájú rẹ ní ìgbà gbogbo, kò sí ohunkóhun tàbí ẹnikẹ́ni tí ó lè tẹ́ ọ lọ́rùn yàtọ̀ sí Jésù yìí nìkan. When you say Jesus Christ before you always, you will not believe in any idol, you will not follow any idol, because Christ is enough for you. Ní ìgbà tí o bá gbé Jésù ka iwájú rẹ ní ìgbà gbogbo, kò sí ohun mìíràn tí ó lè tẹ́ ọ lọ́rùn, kò sí ìbòrìṣà kan èyí tí ó lè wú ọ lórí, nítorí Jésù Kristi wà pẹ̀lú rẹ, o kì yóò wo ìhà òrìṣàkórìṣà. When you set Jesus Christ before you always, you will stand firm on the rock of ages until you see God at the end of your life. Ní ìgbà tí o bá gbé Jésù ka iwájú rẹ ní ìgbà gbogbo, ó yàn láti dúró lórí àpáta ayérayé títí tí ó fi rí Jésù Kristi nínú ògo. The grace apart therefore to set Jesus Christ before us all the time, God will give to us in Jesus' name. Agbára tí ó rọ̀ fẹ́ láti gbé Jésù ka iwájú wa ní ìgbà gbogbo, kí Olúwa tó fi fún wa. Àmín. Number 4, to choose Christ and abide in the word of truth, you must endure the bitter experience of abiding in truth. Ìkẹrin ni wípé tí ó bá yan Kristi àti tí ó sì dúró nínú òtítọ́, o ní láti lè farada àwọn ìrírí èyí tí ó lágbára tí ó sì korò nínú òtítọ́ rẹ. You must endure the bitter experience of abiding in O truth. ní láti farada àwọn ìrírí kíkorò nínú wípé o dúró nínú òtítọ́. People even say that truth is bitter. Nítorí àwọn tó wà ní ayé wípé òtítọ́ korò. And when you stand for the truth, those who are on the other side, they will raise persecution against you. Ní ìgbà tó bá wà nínú Kristi tí o sì wà nínú òtítọ́, àwọn tí wọ́n kórìíra òtítọ́ wọn yóò gbé inúnibíni dìde sí ọ. When you embrace the truth and you are speaking the truth always, people will hate you. Ní ìgbà tí wọ́n wà nínú òtítọ́ tí o sì ń sọ òtítọ́ ní ìgbà gbogbo, àwọn ènìyàn yóò kórìíra rẹ. People will forsake you. Àwọn ènìyàn yóò kọ̀ ọ́ sílẹ̀. People will blackmail you. Àwọn ènìyàn yóò sọ ọ́ lórúkọ búburú. People will discourage you. Wọ́n bà ọ́ jẹ́. They want to kill you if it's in their hand. Tí ó bá tilẹ̀ wà ní ipá wọn, wọ́n lè fẹ́ pa ọ́. Therefore, you must be ready to endure the bitter experience of standing on the truth and declaring the truth. Nítorí náà ó gbọ́dọ̀ lè farada ohun gbogbo tí ó jọ mọ́ ìrírí kíkorò, nítorí pé ó wà nínú òtítọ́, ó sì gbọ́dọ̀ ṣetán láti kú sínú òtítọ́ náà. I want to tell you, brethren, that when you can endure the bitter experience of abiding in truth is highly rewarding. Mo fẹ́ sọ fún yín ará wípé bí a ti gbá òtítọ́ mú yìí tí a wà nínú rẹ̀, tí a bá lè farada àwọn ìrírí kíkorò yìí, ó mà lérè púpọ̀. It has eternal reward. Ó ní èrè ayérayé. Let's read Matthew chapter 5. Ẹ
ẹ jẹ́ ká wo inú ìwé ìrere ti Matthew orí ìkarùn-ún verses 10 to 12. ẹsẹ̀ ìkẹwàá sí ìkejìlá. Matthew chapter 5, verses 10 to 12. ìwé ìrere ti Matthew orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹwàá sí ìkejìlá. Jesus says here, blessed are they which are persecuted for righteousness' sake, for theirs is the kingdom of heaven. Alábùkún fún ni àwọn ẹni tí a ń ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba Ọlọ́run. That is it. When you are saying the truth and you are being persecuted, don't be discouraged. Yours is the kingdom of heaven. Ní ìgbà tí o bá sọ òtítọ́ tí a sì ń ṣe inúnibíni sí ọ, má ṣe gba ìjákulẹ̀ láyè lọ́kàn rẹ nítorí tìrẹ ní ìjọba Ọlọ́run. In verse 11, blessed are ye when men shall revile you and persecute you, as I say, all manner of evil against you falsely for my sake. Alábùkún fún ni ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ̀gàn yín, tí wọ́n bá ń ṣiṣẹ́ inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Rejoice and be exceeding glad, for great is your reward in heaven. For so persecuted they the prophet which were before you. Ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀ nítorí èrè yín pọ̀ ní ọ̀run, bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín. Brethren, Ará, the more you are being persecuted and you are enduring it, the more your reward in heaven. bí wọ́n ti ń ṣe inúnibíni sí ọ tí ó sì ń fara dà á, bẹ́ẹ̀ náà ni èrè rẹ̀ ń pọ̀ sí i lọ́run. Among the disciples or apostles, Apostle Paul was the most persecuted apostle. Nínú àwọn àpọ́sítélì àti àwọn ọmọ ẹ̀yìn, àpọ́sítélì Pọ́ọ̀lù òun náà ni a ṣe inúnibíni sí jùlọ. But before he died, in 2 Timothy chapter 4, verse 8, he had seen the crown of righteousness that was reserved for him in heaven. Nígbà tí ó kù díẹ̀ kí ó kú, nínú ìwé Tìmọ́tì kejì orí kẹrin ẹsẹ̀ kẹjọ, ó ti rí àwọn èrè èyí tí a tò sílẹ̀ fún un ní ọ̀run. Brethren, Ará, when you are persecuted, rejoice. ní ìgbà tí a bá ń ṣe inúnibíni sí ọ, máa yọ̀. Even the disciples, when they were beaten by the authority and they said they should never preach Jesus Christ again, what did they do? They rejoice. Àwọn ọmọ ẹ̀yìn ní ìgbà tí a lù wọ́n tí a sì ṣe inúnibíni sí wọn pé kí wọn kí wọ́n má ṣe wàásù ní orúkọ Jésù Kristi mọ́, wọ́n tẹ̀síwájú, inú wọn dùn, wọ́n sì ń yọ̀. I did not go and hide or stop preaching Christ. The Bible says they still go and be preaching Christ to people with boldness. Bí wọ́n ti ń ṣe inúnibíni sí wọn tó, bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú láti máa wàásù yìí, láti máa fi ìgboyà sọ̀rọ̀ Jésù Kristi. Brethren, Ará, the cost you are paying for saying the truth is enduring the persecution that are being raging against you. nítorí náà iye rẹ̀ tí ó san fún gbígba òtítọ́ àti dídúró nínú òtítọ́, òun náà ni fífarada inúnibíni èyí tí àwọn ènìyàn yóò gbé dìde sí ọ. Don't go back. Má ṣe ronú, Don't stop believing the truth. má sì ṣe dákẹ́ láti máa sọ òtítọ́. And never remain passive and say, okay, I will not say it again, but I will just want to play safe. Don't play safe. Stand for the truth and declare the truth. Bí o ti ń sọ òtítọ́ tí a sì ń gbé inúnibíni dìde sí ọ, tẹ̀síwájú ní sísọ òtítọ́ yìí, má ṣe jẹ́ kí ó rẹ̀ ọ́, má sì ṣe jẹ́ kí ó sú ọ. Great is your reward in heaven. Nítorí tí èrè rẹ̀ pọ̀ ní ọ̀run. Those that are persecuting you, they are helping you to store more reward in heaven to receive when you get there. Àwọn tí ó ṣe inúnibíni sí ọ, wọ́n ràn ọ́ lọ́wọ́ ni láti lè kó èrè púpọ̀ jọ fún ọ ní ọ̀run. I pray God will give us the power to endure the persecution so that we can receive
the word in heaven in Jesus' name. agbára tí ó rẹ ọ̀fẹ́ láti lè farada nínú bí ni kí a lè gba èrè wa nígbà tí a ó délé kí olúwa kí ó fi fún wa àmín. Number 5. karùn-ún. If you are to abide in Christ and stay in the truth to the end, you must see the end of abiding in truth. tí ó bá yan jésù kristi tí ó sì dúró nínú òtítọ́ ohun tí ó tún láti mọ̀ náà ni wípé o ní láti rí òpin pé ò dúró nínú òtítọ́. Until you see or know the end of abiding in truth, you might be discouraged. tí o kò bá rí òpin tàbí èrè dídúró nínú òtítọ́ o lè gba ìjákulẹ̀ láàyè. What is the end of abiding in truth? o ní láti rí òpin dídúró nínú òtítọ́ kí wá ni. What is that end? At the end is dwelling with Christ forever. kí wá ní òpin dídúró nínú òtítọ́ òun náà ni bíbá jésù gbé títí láéláé. If you can be able to endure the persecution and still abide the truth till you die or rapture happen, surely you are going to be with Christ forever. tí o bá lè farada nínú bíni tí o sì dúró nínú òtítọ́ títí dé òpin ó ti di dandan pé ó bá jésù gbé títí ayérayé. In John chapter 17, nínú ìwé jòhánù orí ìkẹtàdínlógún verse 24, ẹsẹ̀ ìkẹrìnléníogún. John 17:24. ìwé jòhánù orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkẹrìnléníogún. Father, I will that they also whom thou hast given me be with me where I am, that they may behold my glory which thou hast given me. Bàbá, èmi fẹ́ kí àwọn tí ìwọ fi fún mi kí ó wà lọ́dọ̀ mi níbi tí èmi gbé wà kí wọ́n lè máa wo ògo mi tí ìwọ ti fi fún mi nítorí ìwọ ṣàfẹ́ràn mi síwájú ìpilẹ̀ṣẹ̀ ayé. Before Jesus went back to heaven, he told the disciples, do not be discouraged, do not fail. I'm going to heaven. I have to prepare a place for you. After I prepare a place for you, I'm coming back to take you so that I can be where I am. Kí Jésù tó lọ sí ọ̀run ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé kí wọn kó má ṣe jẹ́ kí ọkàn wọn dàrú nítorí òun lọ sí ọ̀dọ̀ bàbá òun ó sì tún padà wá láti lè wá mú wọn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀dọ̀ òun níbi tí òun yóò gbé wá. He's not coming for those who are churchgoers only. Jésù Kristi kò padà wá fún àwọn tó jẹ́ fi ìdí mága gbóná. He's coming for those who are genuine Christians that receive Jesus Christ to their life and always standing in the truth. ṣùgbọ́n ó ń bọ̀ fún àwọn tí ó ti gbà á gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wọn tí wọ́n sì dúró nínú òtítọ́ títí yóò fi dé. He's not coming for ministers that cannot preach the truth, that are only preaching what people want to hear, but ministers that are standing in the truth, preaching it without ceasing. Those are the ministers that Jesus is coming for. Ó ń bọ̀ ní ìgbà kejì láti wá fún àwọn ìránṣẹ́ èyí tí ó dúró nínú òtítọ́ tí wọ́n sì sọ òtítọ́. And he says, he will behold his glory. Ó ní wọ́n sì máa wo ògo òun. He is going to marry us when we get to heaven. And we are reigning with him. A ó rí ògo rẹ̀, a ó sì jọba pẹ̀lú rẹ̀. And by the time we reign with him 1,000 years, he will now hand over all of us unto God. Lẹ́yìn tí a bá ti bá jọba pẹ̀lú rẹ̀ fún ẹgbẹ̀rún ọdún àti yóò wá fà wá lé ọwọ́ bàbá rẹ̀. And we shall be in the new Jerusalem with God forever and ever. A ó sì wá wà ní Jerúsálẹ́mù tuntun títí ayérayé. In this new Jerusalem, no more sorrow. Ní Jerúsálẹ́mù tuntun yìí kò sí ìbìnújẹ́. No more Kò weeping. sí ẹkún. No Kò sickness. sí àìsàn. No pain. Kò sí ìrora. No hunger. Kò sí ebi. No wicked Kò people. sí àwọn ènìyàn ìkà. No death. Kò sí ikú. And there
everything is perfect. àti pé níbẹ̀ ohun gbogbo wà ní pípé. That is the end of abiding in the truth. èyí ni òpin dídúró nínú òtítọ́. But if one, because of the reason best known to him, only sifted, just little sift away from the truth, he will miss it at the end. ṣùgbọ́n tí ènìyàn tí ó ti ń dúró bọ̀ láti ìgbà yìí tí ó wá dé àkókò kan tó rẹ̀ tó sún gẹ̀rẹ̀ kúrò nínú òtítọ́ ó parí. Somebody who have been abiding in the truth, but the last second of his life is sifted out of the truth and he faces the falsehood, he has missed it. tàbí ẹni tí ó ti ń bọ̀ láti ọjọ́ yìí wá tí ó wá ku ìgbésẹ̀ kan tí yóò gbé láti dé òpin ìrìn àjò rẹ̀ tí ó wá rẹ̀ tí ó wá yí padà kúrò ní ọ̀nà òtítọ́ ó parí ó ti sọ eré rẹ̀ nù. As many that will not embrace the truth, abiding in the truth, and they go to hell, they have themselves to blame. nítorí náà ẹnikẹ́ni tí kò di òtítọ́ mú tí kò sì dúró nínú òtítọ́ tí ó bára rẹ̀ ní ọ̀run àpáàdì ara rẹ̀ ni yóò dá lẹ́bi. Going back to where we started, lọ sí ibi tí a ti bẹ̀rẹ̀ in Psalm 119, nínú ìwé orin dáfídì orí ìkọkàndínní ọgọ́fà from verse 30 to 33, I ẹsẹ̀ have chosen the way of truth. That is the right choice. ní yíyan ọ̀nà òtítọ́ òun náà ni èyí tí ó tọ̀nà. In verse 31, I've stood unto thy testimonies, O Lord. ó ní èmi ti fara mọ́ ẹ̀rí rẹ olúwa. 32, I will run the way of thy commandments. ó ní èmi ò máa sáré ní ọ̀nà àṣẹ rẹ. 33, teach me, O Lord, the way of the statute, and as I keep it unto the ó ní end. olúwa kọ́ mi ní ọ̀nà rẹ èmi ò sì máa pa á mọ́ dé òpin. What's your own prayer? What's your own prayer? Rise up and pray unto God. ẹ jẹ́ kí á dìde kí á gbàdúrà. Your prayers shall be, Lord, always keep me with you all the time. ní a gbàdúrà ó sọ fún olúwa máa tọ́ mi ní ìgbà gbogbo. Open my eyes to see the way of the truth and walk therein forever. ràn mí lọ́wọ́ láti lè rí ọ̀rọ̀ òtítọ́ àti láti dì í mú ní gbogbo ìgbà. Teach me thy way. kọ́ mi ní ọ̀nà rẹ. Show me thy way. fi ọ̀nà rẹ hàn mí. Keep me in your way. mú mi dúró ní ọ̀nà rẹ. Till I see you in glory, keep me in your way. mú mi dúró ní ọ̀nà rẹ títí tí wọ́n ò fi rí ọ nínú ògo. You are my shepherd with rod in your hand. èwo ni olùṣọ́ àgùntàn mi pẹ̀lú ọ̀pá ní ọwọ́ rẹ. When I'm sifting a little bit out of the truth, please use your rod to take me back to the way of the bí truth. mo bá wá ń yẹ gẹ̀rẹ̀ kúrò fi ọ̀gọ́ ọwọ́ rẹ fi dá mi padà sí ipa ọ̀nà títọ́. Give me the eternity comes in the truth and to embrace the truth. agbára tí ó rọ̀ ọ̀fẹ́ láti dúró nínú òtítọ́ kò fi fún mi. Anything within me that lost the falsehood, set out of my heart today. ohunkóhun nínú mi èyí tí ó fẹ́ èké bá mi lé e jáde. Every spirit of deception, how to deceive me to errors, set away from me. gbogbo ọ̀nà tí ọ̀tá lè fi tàn mí bá mi lé e jáde. And help me, Lord, ó sì ràn mí lọ́wọ́. to hold on to your word and be on your way to the end of my life. kí n lè di òtítọ́ rẹ mú kí n sì wà ní ọ̀nà rẹ títí di òpin ìrìn àjò That mi. when the trumpets are sound, as I hear the trumpet, I go with you. ní ìgbà tí ìpè yóò dùn kí n lè gbọ́ ìpè kí n sì bá ọ lọ. Pray to God. gbàdúrà sí ọlọ́run. Pray to God. ní orúkọ